Great Yoruba land, great. Great Yoruba race, great. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ní ìgbà kan, ní àsìkò kan, a lè ti dàgbà kí generation wa ti lọ, a dẹ̀ ilé wà láyé. Ǹjẹ́ o mọ̀ wípé ìran Yorùbá ṣì máa wà tó máa rúùlù orílẹ̀-èdè àgbáńláyé? Lọ́kọ déètì ní sílẹ̀ pé èèyàn kan sọ. Kò fi time sí. Bí Ọlọ́run ti wá ṣe dá wa nìyẹn. Orí ni Ọlọ́run dá ìran Yorùbá. Bá ṣe wá rìn ta débi ta dé ni ò yé mi. Ǹjẹ́ o mọ̀ wípé ohun tó kọ̀nẹ́ẹ̀tì ìwọ àti èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nínú Nàìjíríà, mọ́ Yorùbá Brazil, mọ́ Yorùbá Haiti, ó yá máa bá mi kọ́ níbi comment section, mọ́ Yorùbá Trinidad and Tobago, mọ́ Yorùbá Ashanti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ibi tí ìran Yorùbá tẹ̀dó sí láyé. Ìran Yorùbá máa pọ̀ ní Portugal, gbogbo ẹ̀ káàkiri. Ohun tó kọ̀nẹ́ẹ̀tì Yorùbá nínú Nàìjíríà àsìkò yìí tó ìkọ̀nẹ́ẹ̀tì wa mọ́ra wọn, òun ni àṣà wa, ìṣe wa, èdè number one, identity wa, èdè wọn jẹ́ kó parẹ́. Ìmúra wa, oúnjẹ wa, ẹ̀sìn àbáláyé àgàgà, òun ló unite ìjọmọ Yorùbá torí nǹkan tí Ọlọ́run dá wa mọ́ nìyẹn. Ṣé wọ́n sọ wípé gbogbo nǹkan ìṣẹ̀ṣe náà fi ń ba ayé èèyàn jẹ́ ni? Ṣé àwọn kan ò fi Bíbélì ba ayé ènìyàn jẹ́? Ṣé àwọn kan ò máa fi Kùránì gbé àwọn ènìyàn sínú ìgbèkùn? Kí ló dé tá wá fi torí ojú àlàjù tá wá fi fẹ́ fi bà gbogbo nǹkan lẹ̀ Yorùbá jẹ́? Ẹ jẹ́ agbóríyìn fún àwọn ìran Yorùbá tí wọ́n ti ta ìran babalá baba wọn lẹ́rú tí wọ́n lọ tẹ̀dó sí Brazil, Trinidad, Tobago, gbogbo wọn káàkiri. Ṣùgbọ́n tí wọ́n sì ń hùwà ọmọ ọkọ. Tó bá ní láàárín àwa Yorùbá tó wà nílé àtàwọn, ta ló yẹ kó sọ wípé àwọn ò tiẹ̀ fẹ́ ní kankan ṣe pẹ̀lú ìran Yorùbá torí wọ́n ta baba ńlá baba wọn lẹ́rú ní ìgbà yẹn? Ta ló yẹ kó yàgò pérégbé sí nǹkan tó jẹ́ Yorùbá páwọn ò tiẹ̀ fẹ́ gbúrò ẹ̀? Àwa rèé o, àwọn rèé, àwọn ganan wá gbé lárugẹ ju ìwà àtẹ̀mí lọ. Wọ́n wá make it proud, they are so proud of that everything about Yorùbá. Wọ́n dẹ̀ máa ń sọ ní at any time wípé ìran Yorùbá ni babalá baba wọn ti wá nínú Nàìjíríà. Jọ ìwọ tó wá jọmọ Yorùbá tó wà nílé bí yóò kàn ṣe àkànjọ travel bíi ti tèmi báyìí, mi fẹ́ mọ country tó ń reside ní western world, wàá wá sọ̀rọ̀ ẹ̀ di òyìnbó ọ̀sán gangan. Everything about Yorùbá kó ṣì dànù. Ìwọ gangan l'original ọmọ àlè, ó ti sọ lẹ́nu, ó ti sàpò ìyàkọ́, kò ṣàwátà wà lábúrọ̀dù nìkan. Ìwọ gan tó wà lórílẹ̀ baba ńlá baba wa nínú Nàìjíríà lé orí ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé gbogbo nǹkan tó bá ti sọ nípa ìtẹ̀síwájú ìran Yorùbá, gbogbo ẹ̀yìn tí ẹ̀ ló máa ń gbà lọ, wàá máa gbọ́ negativity Yorùbá nìkan lórí nínú ayé, ò rí positive ẹ̀ rí. Bẹ́ẹ̀ ìwà ti ẹ̀gàn ò dá láwùjọ. Tó bá ti sọ̀rọ̀ Yorùbá, kọ̀ọ̀kan Yorùbá wo, Yorùbá lè yàtọ̀ burú jù, Yorùbá ló ṣe kinní kan, wàá máa condemn Yorùbá. Ẹ wá lọ notice àwọn tó bá ti jẹ́ wípé everything tó bá ti dé bá wọn, tó bá ti lọ forí fọná tán, tí èèmọ̀ wá ṣe wọ́n, tó ń rójútu ẹ̀ wàá máa gbọ́. Ẹ̀yà Yorùbá ló burú jù láyé, ní bátáyé wá mi níyà sí náà ẹ̀yà Yorùbá lọ jókòó kó wo irú ìwà tó wà lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Ìbá àjàgbàlagbà ọmọdé, ìbá jẹ́ olóyè àbí commoner person, lọ wo irú ìṣẹ̀dá tó jẹ́, wo ìwà tó wà lọ́wọ́, kì í ṣe kúre, ẹni bí ni. Irú wọn náà máa ń quick láti tètè condemn. Yorùbá àwọn ẹ̀yà tó burú jù, wọ́n burú jẹjẹ ilẹ̀, mo lè bẹ́jọ̀sùn, lọ bẹ́jọ̀sùn ìwọ ló mọ̀. Lọ́dọ̀ tèmi dára, I am super proud of my race. Ti eternity, kò sí ẹ̀yà tó dáa tó ẹ̀yà mi, ṣó fẹ́ gbọ́? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Nǹkan tí kò jọ ẹ́ lójú yẹn, ó yá wá gbọ́. If the Yorubas in Nigeria can be behaving like this, allowing one stark illiterate to be deceiving them under the guise of religion, toying with your emotions, wake up, deceiving them that Yoruba Muslim has been marginalized here. Then what message are you passing to our brothers and sisters in Cuba, Brazil, Trinidad, Tobago that don't even practice neither Christian or Islam? Are you saying you pick religion over your identity? Come on, kò tiẹ̀ ṣe gbọ́. What unites you is that identity, and that is why they are trying to separate you from it. They are trying to divide you. Religion cannot unite you with people of Cuba. It is that identity. Don't fall for it. Don't be gaslighted at all. They wanted to pinch you against
one another so that they could have their way. Yes. Stop calling your Yoruba Muslim brother Islamophobia. It is not about Islam. Not. It's about some extremists among you who are not even affiliated with the Yorubas. But they do what? They hide under our Yoruba language and the unique Islam we practice in Yoruba land to fulfill the political interests of their loyalists up there. Yes. We are failing for their tricks and trap already. Because they have someone they deliver to. If you allow yourself to be gaslighted and you pick religion over your Yoruba identity, that is all. Ṣé wọn náà ti fetí gbéyàwó ọ̀rọ̀ báyìí? Kí ló dé tó jẹ́ wípé kí Nàìjíríà tó dé kó tó kí Nàìjíríà kan tó fọ́ọ̀mù Nàìjíríà? Ilẹ̀ Yorùbá ti ń jẹ́ ilẹ̀ Yorùbá, eku kébi eku ẹyẹ kébi ẹyẹ. Nàìjíríà tó jẹ́ wípé apá alápá, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, orí olórí join. Nǹkan nìkan máa ń níyàn lára ni. Láti ọdún náà ta ni ẹni náà tó wá gbádùn Nàìjíríà as a country. Mo ń bi ẹni torí èmi báyìí sì. Láti kékeré ni mo ti ń gbọ́ pé Nàìjíríà ò dá tó dẹ̀ ti ń gbàdúrà tó ń gbàdúrà tà tó ń wí pé abẹ́tà kàkà kó bẹ́tà ṣe ló ń wọ́ọ̀sì sí. Kí ni ìwà àtẹ̀mí ti jẹ ní èrè as a Nigeria? Kí ni Nigeria as a country apá alápá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ orí olórí ìfun onífun ẹ̀dọ̀ ẹlẹ́dọ̀ fùkù onífùkù tọ́tò mọ́ra wọn? Kí ló ti ọ́fà ìwọ àti èmi? Nothing. Gbogbo nǹkan tí Yorùbá fi ń jẹ́ Yorùbá pátápátá kí wọ́n tó dá Nàìjíríà rádaràda sílẹ̀ tó wá sọ tó kó wa papọ̀ tó fún wa mọ́ inú kíní bí inú agolo bí ìgbà tí wọ́n fún sardine ẹja tí wọ́n mú orí ilé tán lọ straight tó mú ilé tán lọ wá báyìí tó fọ́sí wa léra wa tá lè mí tá ṣọ́ka ara wa ní tẹrú tọmọ ara wa ní everybody burúkú kí ló dé àwa sọ wípé ọmọ ìran Yorùbá ẹ jẹ́ atẹ́rò pa ilẹ̀ iṣu ilẹ̀ mọ́ ọlọ́jọ́ kájọ́ ilẹ̀ ń lọ ọjọ́ ń lọ ọmọ Yorùbá wọ́n nírọ́ o apá alápá ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ yẹn òun làwọn fẹ́ ṣàfẹ́ takú sí lórí sẹ̀ òun làwọn fẹ́ àbákú láṣẹ wúrẹ́ èrè wo lájọ géènì nínú wọn Nàìjíríà yẹn wọn Nàìjíríà kò mú nǹkan positive kankan wá bá wa kìkìdá àwọn leaders tó ń lọ ọbẹ̀ tí wọ́n ná rúùlù ni wọ́n kówó jẹ àwọn ni wọ́n fi ń ẹ̀ríṣẹ́ ara wọn àti party ṣé o notice pé kò sí kankan tó ń function ní Nàìjíríà ju political party lọ tó bá nírọ́ ni mò ń pa yàtọ̀ fún political party àti mosque àti churches ó yá bá mi tó kọ síbi comment section nǹkan gbòógì tó tún rí tí wọ́n Nàìjíríà tó rí tó wà positive kò sí jẹ́ a call a spade and damn the consequence once and for all kò sí. Kí ló wá ṣe wá ìran Yorùbá? Kí ló ṣe wá ta sọra wa di ọmọ ìyá wùsà tó jẹ́ wípé ìṣubú ara wa la wá ń wá kiri? Èmi fi àsìkò yìí pè yín gbogbo wa nílé lóko lẹ́yìn odi. Ìjẹ́ Yorùbá wa ló ìkọ̀nẹ́ẹ̀tì wa èdè Yorùbá tí wà tèmi yìí sọ ìmúra wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ìṣẹ̀ṣe wa ẹ̀sìn àbáláyé tá a bá lọ́wọ́ àwọn bàbá wa òun ló ṣe kọ̀nẹ́ẹ̀tì wa àtẹ̀mí tá a ṣì jọ ń jẹ́ Yorùbá tí àwọn Trinidad and Tobago Yorùbá tó wà bẹ́ẹ̀ ṣì ń claim wípé ọmọ ìyá ni wá tí àwọn Yorùbá Brazil tí bàbá Ọọ̀ni máa ń lọ bẹ̀ every now and then tó máa ń pọ́n wọn lé tó máa ń yé wọn sí tá gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ báyìí nǹkan tí mo kà sílẹ̀ ló ṣì ń jẹ́ kí wọ́n máa claim wípé ọmọ ìyá ṣì ni wá àti gbogbo ibi tí ọmọ Yorùbá lọ. Ṣèbó orí tí àwọn Amẹ́ríkánà wá sí Nàìjíríà tó wá kọ́ èdè Yorùbá ṣèbó owó ni wọ́n wá fi kọ́ ṣèbí owó náà ni a fi kọ́ èdè òyìnbó kí ló dé tó nílẹ̀ ń gbé ìran Yorùbá ga ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá back home nínú Nàìjíríà àwa là ń fa ògo Yorùbá wálẹ̀ àwọn onílẹ̀ ń gbé sókè àwa là ń gbé wálẹ̀ kí la fẹ́ gé níbẹ̀ àwọn onílẹ̀ ń gbọ́ igbe wa wọ́n ń jà fún wa àwa tá à ń pè wọ́n kọ́ wá jà fún wa àwa la tún ń dí wọn lọ́wọ́ iṣẹ́ tó fẹ́ ṣe ẹ̀fún ni àbẹ́ẹ̀dì ó ní ìbéèrè ni o fídíò yẹn ò títí ìtàn tún wá gbọ́. On social amenities, does Yoruba control their states? Because Nigeria is not a good setting for Yoruba. I do say that
The amalgamation of Nigeria is a curse on Yoruba. And that is why we want a peaceful atmosphere that will give Yoruba the privilege to serve themselves. Let me borrow from one of my beautiful mother pieces, Arabirin Shola. If you don't control political power in your state or a central home, you will not be able to protect your culture, heritage, and identity. Yoruba is a traditional and cultural people. We have our way of life. Ever before Jesus Christ and Anabi, we have our ways of life. We have our way of government. We have our way of securing ourselves. We have our way of trade. But what we have in our states today, Nigeria that has no culture, Nigeria that has no language, Nigeria that has no government. Everything about Nigeria is borrowed. We borrow our form of government. We borrow the language we are speaking. We borrow the religion we are worshipping as a Nigerian. What is our social cultural base? Ṣó ti late láti padà sílé? Kò ì late. Ẹni tó gbẹ́ kòtò kò tí ì gbẹ́ jìjù. Ẹni tó kó sínú ẹ̀ kò ì kán lápá, kò dẹ̀ tí ì kán lẹ́sẹ̀. Tó já sí wípé iṣẹ́ ló máa pọ̀ fún wa láti ṣe. Ó lèmi náà ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ ìran Yorùbá. Ẹ jẹ́ á dìde. Àsìkò ń lọ. Ọjọ́ ń lọ. Kí ló dé? Òyìnbó ò mà ní wá bá wa ṣiṣẹ́ tá à ń wí yìí. Torí mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa lazy gan. A fẹ́ ká jókòó tẹ́tẹ́rẹ́, ká tọ́pá, ká tọ́sẹ̀ báyìí, ká lé sílẹ̀. Kí àwọn kan lọ forí lakú kọ́ lọ ṣiṣẹ́ yẹn wá. Tán bá ti wá ṣe dójú gẹ́. Kẹ́yìn kan wá dìde lórí ibi tẹ́ ti na pánu ẹsẹ̀. Kẹ́ wá máa ṣe bí Ọlọ́run. Onílẹ̀ ò fẹ́ yẹn. Gbogbo wa la jọ máa ṣiṣẹ́ yẹn. Oyún inú gan ó ní ipa tiẹ̀ tó máa kó. Ọmọ owó ọmọ ìrìnsẹ̀ oníṣẹ́ tiẹ̀ tó nílẹ̀ tó gbé fún. Ìwọ àtèmi oníṣẹ́ tó nílẹ̀ gbé fún wa, tèmi ni mò ń ṣe. Gbogbo ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ẹ ti borí àpèrè jẹ́, ẹ ti tapo sáṣọ àlà àpèrè ilẹ̀ Yorùbá. Ẹ pọ́n ilẹ̀ Yorùbá lé mọ́. Majority ọba ilẹ̀ Yorùbá wá fi gbogbo nǹkan ilẹ̀ Yorùbá àṣà ìṣe wa, wọ́n wá fi ń ṣe ẹ̀sín nítorí wípé wọn kì í ṣe ọmọ ọkọ. Tó o bá rí ọmọ ọkọ original, wàá rí pápáyà nǹkan ilẹ̀ Yorùbá. Á bọ̀wọ̀ fún nǹkan Yorùbá jẹ́ lógún ju nǹkan ẹlòmíràn lọ. Ṣùgbọ́n tó bá ti rí àwọn ọmọ àlè àárín wa, by their fruit ye shall know them ni. Gbogbo tó jẹ́ ti Yorùbá yẹn, àfi bí ìgbà tí wọ́n rán wọn ṣẹ́ against wa. Òun náà máa fẹ́ bàjẹ́. Wọ́n á fẹ́ yẹpẹrẹ ìwọ náà tó jọ́mọ ọkọ. O ò ní mọ̀ wípé ẹni ègbé ẹni àdánù ni. Bọ̀ nítorí pé ó ti rí ipò kan yàn. Kìkìdá àwọn ọmọ àlè ló pọ̀ jù lẹ̀ Yorùbá sìn. Àwọn náà ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ ń gbé náà wà lórí àpèrè tó ń wà lórí ipò káàkiri tí wọ́n ń ṣojú ìran Yorùbá. Ṣé ẹ wá rò wípé wọ́n á rí kinní yẹn ṣe ní? Ní ìgbà tó ọmọ àlè tó lọ ń ṣe aṣojú fún ọmọ ọkọ. Kí lọmọ ọkọ wá tàdí sẹ́yìn? Ṣé bá ọmọ kan ló yẹ kó lọ ṣe aṣojú fọ́mọ àlè? Kó máa fọwọ́ display fọ́mọ àlè pé báyìí ló ṣe máa rìn bó ṣe máa ṣe ni. Ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wá tàdí mẹ́yìn, wọ́n káwọ́rọ̀ báyìí, wọ́n ṣe báyìí. Ọmọ àlè wá ṣe, wọ́n wá yan fandafanda, àwọn náà wá lọ represent ọmọ ọkọ. Kí ló kàn wọ́n? Àǹfààní ara wọn náà máa dù. Gbogbo nǹkan tó bá fẹ́ lọ ṣe bí tó ti represent wa. Fún àǹfààní ara wọn ni, wọn ò represent anybody. Àwa sọ wípé nǹkan ò lọ dáadáa. Báwo ló ṣe fẹ́ lọ dáadáa níbi tí ọmọ àlè ti represent ọmọ ọkọ? Báwo ni nǹkan Yorùbá ṣe fẹ́ ilẹ̀ Yorùbá ṣe fẹ́ lọ dáadáa nígbà tó jẹ́ wípé gbogbo nǹkan ilẹ̀ Yorùbá ní ìwọ àtẹ̀mí fi àìmọ̀kànmọ̀kàn tá a fi pamọ́lẹ̀ nítorí ẹ̀sìn, àbí nítorí a travel out, àbí nítorí a kò love everything about Western world. Ṣé wá rí kí shock western world yẹn là wá ń gbé?
for how many decades? Yes, sọ fún ẹ. Gbogbo nǹkan tó jẹ́ ti Yorùbá tó wà nílé back home. Tí ẹ̀yin tẹ wà nílé tí ẹ mọ iye ẹ̀yin. Tó jẹ́ ti Western world ló ń wọ̀ yín lójú. Ǹjẹ́ o mọ̀ wípé Western world nǹkan titi wa tí wọ́n kọ̀ sílẹ̀ yẹn, òun gan ló ń wọ àwọn náà lójú. Òun wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ kó di tiwọn. See your life. Ọ̀rọ̀ yẹn ò ní yé bẹ́ẹ̀ yẹn o. Tó wá lọ wo fídíò ilé. Well, ever since I was a child, I thought it was nice that other people know their languages, and I was thinking, well, you know, why shouldn't we learn ours? Besides the language, you say a Yoruba community. How would that be distinct from other communities in Trinidad? The Yoruba community is a very strict community because it has to deal with almost everything. First of all, religion. Religion plays a very great role in the Yoruba community. And by this religion, it means that we would be able to know ourselves much more. Would a person who is not of an African background be able to join the community? Why not? You don't have to have actual ancestors who are... Not at all. Well, what about the religion? What are the major kind of ideas of this religion? The religion, I would say the Yoruba religion, or the Orisha religion, after having certain facts and documents, are not one of the oldest religion in the world. And emphasis is based on Olodumare, which is God. After him, we have his deities like Ogun, Shapana, Ibeji, Erile, Osain, Oshon, Yemanja, Oya, and the whole center of the circle is based around that most dreaded name to most people, Shango. Because most of the times it's associated with evil spirits and things like this, but in fact it's not. You see, as a matter of fact, Shango happens to be a very powerful deity who is the Yoruba god of lightning and thunder. Whereas you would find this shrine is dedicated to Shango. How could one tell that? What do you see that is connected with Shango? Well, first you'll find his symbol. And the true symbol of Shango is a double-edged axe. Then you would see his colors, which of course is red and white. So all the deities are connected with certain colors and symbols and so on? Yes, as you would find, the true color of Ogun is green. But in order to get the true vibrations of Ogun, you'll use red and green, because they're both his colors. What is the purpose of the possession, when people are possessed and so on, in this religion? What really happens? Well, most of the times, to bring messages, for healing purposes, for purification, and also sanctification. You hold regular services here? Yes, we do. We hold regular services here. For example, every other Sunday, we have Orisha services. Anyway, pẹ̀lú gbogbo fídíò mẹ́tẹ̀ẹ̀ta tí mo fi hàn ẹ́, ìwọ náà jókòó kó ronú. Kò tí ì pẹ́jù fún wa tí àwọn ọmọ Yorùbá, ìran Yorùbá tí wọ́n tà lẹ́rú ní iye ọdún tó ti pẹ́, tí wọ́n wá tẹ̀dó káàkiri sí orílẹ̀-èdè àgbáláyé, tí wọ́n sì mú gbogbo nǹkan Yorùbá tó mú kankan, azin tí wọ́n promote ẹ̀, tí wọ́n wà proud of it, tó mú ìdùnnú bá wọn, tí ò tì wọ́n lójú. Yorùbá tó wà nínú Nàìjíríà, what is the way forward?
àwọn nǹkan tó ṣe ń connect ìwọ àti mi mọ́ wọn tó sì ṣe ń claim ilẹ̀ Yorùbá nínú Nàìjíríà ó ní àṣà wa, orúkọ wa, orúkọ Yorùbá ẹ gbé dìde. Olórí Adéwálé ló ń jẹ́ mẹ́yẹn o ní Trinidad and Tobago. Adéwálé orúkọ Yorùbá náà tún sọmọ wọn. Ṣé gbogbo nǹkan tó sọ? Olórí Adéwálé orí nǹkan tó sọ. Ó ní ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá, òun ni Ọlọ́run ilẹ̀ Yorùbá. Ó ní nínú ìṣẹ̀ṣe wa àwọn alágbára wa bíi Ṣàngó, Ọya, Ọ̀ṣun. Àwọn Trinidad and Tobago ló tún sọ fún ìwà àtẹ̀mí tá jẹ́ Yorùbá. Àbí ká fọwọ́ bojú ni? Àbí ká fọwọ́ bojú ni? Ṣùgbọ́n àwa Yorùbá tá wà bákò. Ṣàngó, má súnmọ́ mi o, Sani Sátánì. Awusu bilana shetani rajim bismillahirrahmanirrahim. Ọya, no, má bọ omi o, má lọ sóti odò, má ṣe kinní kan o, ẹ̀sìn wa ò gbà. Ẹ̀sìn yín ò gbà. Ẹ̀sìn yín ò gbà. Ọlọ́run Saudi, èdè ẹ̀ náà fi ń pè. Ọlọ́run Israel, èdè ẹ̀ náà fi ń pè. Ìyẹn Bíbélì tí wà tèmi gbé dání. Ìjọ mọ̀ wípé tó bá gùdù nínú documentary kó lọ ṣe àwọn research kan tó bá tú Bíbélì fún ẹ, Bible, nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible, wàá sọ fètì ẹnu. Just the same way tán ṣe ń tú Quran nísìn. Mi ò sọ wípé ní ìṣẹ̀ṣe náà kò sí o. Èyíkéyìí tó bá wù ẹ́ ló lè gbà ń bẹ̀. Ṣùgbọ́n èyíkéyìí tí ìwà tèmi bá wá gbà dání tá a gbé, má jà fi bayé ilẹ̀ Yorùbá jẹ́, má jà fi tako ìran wa, má jà sọ lẹ́nu ká sàpòyàkọ. Kò dìgbà tó bá travel tó rántí ilé mọ́ kó tó sọ lẹ́nu tó ti sàpòyàkọ. Àwọn ọmọ Yorùbá tó tà lẹ́rú káàkiri sí Brazil àǹkó tí wọ́n sì ń hùwà ìran Yorùbá tó jẹ́ pé gbogbo nǹkan Yorùbá ni wọ́n ń gbé lárugẹ tó ń wà proud of it, tó ń jẹ́ ìdùnnú fún wọn. Àwọn ni mo mọ̀ ní original ọmọkọ. Ìwọ àtẹ̀mí tí a ò tijú láti sọ̀rọ̀, láti pariwo nǹkan ilẹ̀ Yorùbá, láti proclaim Yorùbá to the whole world. Original ọmọkọ ni wá. Àsìkò ti tó láti máa jẹ́ kí ọmọ ọkọ kó máa lọ represent ọmọ ọkọ. Ẹ má máa jẹ́ kí ọmọ àlè represent ọmọ ọkọ. Ó ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Mo sọ èyí mo dúró náà. Orúkọ tèmi ò yí padà. Èyí dára kò wé kò. Ó lèmi jẹ́ tí fídíò ìbá dọ́dọ̀ ẹ̀, ó sì bá mi pín káàkiri dọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Tó o bá mọ̀ wípé o fẹ́ kí fídíò yìí o fẹ́ fún mi ní support, kí wáàsí, kí preaching kó lọ káàkiri, ó máa bá mi share ẹ̀ ní. Jẹ́ kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi jẹ́ kí wọ́n gbọ́ káàjọ tara wa jí. Àsìkò tí ń tó gbogbo ọmọ ìran Yorùbá, onílẹ̀ nídìí wa, ilẹ̀ Yorùbá nídìí wa àti èmi. Ó ti pẹ́ tó ti ń gbọ́ lẹ́nu mi. Ilẹ̀ Yorùbá nídìí wa àti èmi. Ẹ má jẹ́ kó pẹ́ jù o, kí onílẹ̀ má bàa bínú sí ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa lójú a ò fi ríran, ọ̀pọ̀lọpọ̀ wa ní etí a gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ ká tètè ṣe ohun tó yẹ ká ṣe. Onílẹ̀ ń ta wá jí, ó sì ń béèrè fún àánú lọ́wọ́ ìwọ àti èmi kó tó di bá kẹ̀yìn sí wa. Tí onílẹ̀ bá kẹ̀yìn sí ilẹ̀ Yorùbá, ìran Yorùbá di gbére, ó dàrínà kó dojú àlà. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ìwọ àti mi a lè rescue. Ó yá, iṣẹ́ yẹn ti bẹ̀rẹ̀ sí. Jẹ́ ká jọ bẹ̀rẹ̀ sí ní ṣe. Má gbàgbé láti bá mi like fídíò yìí. Ọmọ kan ni mí, ìwọ ńkọ́? Jẹ́ ká pàdé níbi comment section. Ire o.